àti fẹ́rẹ́ kò ṣàtìyípadà rí ògo forúkọ rẹ̀. Yóò dáhùn gbogbo àdúrà ìlérí àti fẹ́rẹ́ kò ṣàtìyípadà rí ògo forúkọ rẹ̀. Yóò dáhùn gbogbo àdúrà ìlérí àti fẹ́rẹ́ kò ṣàtìyípadà rí ògo forúkọ rẹ̀. Yóò dáhùn gbogbo àdúrà mo rọmọ ìlérí rẹ̀ mo mọ ohun kò jẹ́ dá mi ògo forúkọ rẹ̀. Yóò dáhùn gbogbo àdúrà mo rọmọ ìlérí rẹ̀ mo mọ ohun kò jẹ́ dá mi ògo forúkọ rẹ̀. Yóò dáhùn gbogbo àdúrà ìlérí àti fẹ́rẹ́ kò ṣàtìyípadà rí ògo forúkọ rẹ̀. A gbàdúrà lónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nínú Aísáyà 60:1-3. Aísáyà 60:1-3 lórúkọ Jésù lónìí ẹ dìde kí ẹ sì tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ yín dé ògo Olúwa yóò sì yọ lára yín. Nítorí kíyèsí òkùnkùn bò ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bò àwọn ènìyàn ṣùgbọ́n Olúwa yóò yọ lára yín a ó sì rí ògo rẹ̀ lára yín lónìí lórúkọ Jésù. Lónìí lórúkọ Jésù àwọn kèfèrí yóò wá sí ìmọ́lẹ̀ yín àti àwọn ọba sí títàn yíyọ yín lórúkọ Jésù. Lónìí a gbàdúrà lórúkọ Jésù nínú ìwé Aísáyà 45:2-3. Olúwa yóò lọ síwájú yín lónìí yóò sì ṣe ibi wíwọ́ wọn nìdí títọ́ lórúkọ Jésù. Olúwa yóò fọ́ ilẹ̀kùn idẹ wọn ní túútúú ilẹ̀kùn idẹ èyí tí ó ń ṣe ìdíwọ́ àti ìdènà fún ire ayé yín lórúkọ Jésù. Lónìí Olúwa yóò ké ọ̀já irin sí méjì ọ̀já irin èyí tí wọ́n fi ń dàbò ire ayé yín a ké wọn sí wẹ́wẹ́ báyìí lónìí lórúkọ Jésù. Lórúkọ Jésù a gbàdúrà lónìí nínú Aísáyà 60:13. Aísáyà 60:13 ògo Lẹ́bánónì ògo Nàìjíríà àti tàgbáyé yóò wá sọ́dọ̀ yín lórúkọ Jésù. Aísáyà 60:14. Aísáyà 60:14 lónìí lórúkọ Jésù àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin aninilára yín yóò wà ní ìtẹríba sọ́dọ̀ yín lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń gàn yín wọ́n tẹ ara wọn ba sílẹ̀ lé abẹ́ àtẹ́lẹsẹ̀ yín lónìí lórúkọ Jésù. Aísáyà 60:15. Aísáyà 60:15 lórúkọ Jésù níbi tí a ti kọ̀ yín sílẹ̀ tí a sì ti kórìíra yín tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàrin yín Olúwa yóò sọ yín di ògo ayérayé ayọ̀ ìran dé ìran ọ̀pọ̀lọpọ̀ lónìí lórúkọ Jésù. Aísáyà 60:16. Aísáyà 60:16 lónìí lórúkọ Jésù ẹ̀yin yóò mu wàrà àwọn kèfèrí ẹ̀yin yóò sì mu ọmú àwọn ọba lórúkọ Jésù. Aísáyà 60:18. Aísáyà 60:18 lónìí lórúkọ Jésù a kì yóò gbọ́ ìwà ipá mọ́ ní ilé yín ìdárò tàbí ìparun ní agbègbè yín lórúkọ Jésù. Aísáyà 60:20. Aísáyà 60:20 lórúkọ Jésù lónìí òòrùn yín kì yóò wọ̀ mọ́ bẹ́ẹ̀ ni òṣùpá yín kì yóò wọ̀ ọ̀kùn lórúkọ Jésù. Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún yín lórúkọ Jésù. Ọjọ́ àwẹ̀ yín wọn ni yóò sì dópin lórúkọ Jésù. Aísáyà 62:2. Aísáyà 62:2 lónìí lórúkọ Jésù àwọn kèfèrí yóò rí òdodo yín lórúkọ Jésù. Lónìí gbogbo ọba yóò rí ògo yín lórúkọ Jésù. A ó fi orúkọ tuntun pè yín lónìí lórúkọ Jésù èyí tí ẹnu Olúwa yóò dárúkọ lórúkọ Jésù. Aísáyà 62:4. Aísáyà 62:4 lórúkọ Jésù lónìí a kì yóò pè yín ní ìkọ̀sílẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni a kì yóò pè ilé yín ní ahoro mọ́ lórúkọ Jésù. Lónìí a ó pè yín ní Ẹ́fṣíbà àti ilé yín ní Béúlà lórúkọ Jésù. Lónìí inú Olúwa yóò dùn sí yín a ó sì gbé ilẹ̀ yín ní ìyàwó lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí Eliasari ti Damasku olórí ilé Abrahamu ti gbàdúrà nínú Genesis 24:12. Genesis 24:12 wípé Olúwa Ọlọ́run Abrahamu Olúwa mi èmi bẹ̀ ọ́
ṣe ọ̀nà mi ní rere lónìí. Olúwa sì ṣe ọ̀nà rẹ̀ ní rere gẹ́gẹ́ bí ó ti béèrè. Nítorí náà a gbàdúrà fún yín lónìí nínú ìrìn àjò yín láyé lórúkọ Jésù. Olúwa yóò ṣe ọ̀nà yín ní rere. Bẹ́ẹ̀ ni ẹ ó padà sílé láyọ̀ láti dúpẹ́ lórúkọ Jésù. A gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nínú Kíróníkà kínní 12:22 First Chronicle 12:22 wípé nítorí ní àkókò náà ní ojoojúmọ́ ni wọ́n ń tọ̀ Dáfídì wá láti ràn án lọ́wọ́ títí ó fi di ogun ńlá gẹ́gẹ́ bí ogun Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lónìí ẹ̀yin náà yóò rí ìrànlọ́wọ́ ojoojúmọ́ àìdáwọ́dúró gbà lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí bàbá wa àpọ́sítélì Paul ti gbàdúrà fún àwọn ará Fílípì orí 4 ẹsẹ̀ 19. Philippians 4:19 wípé ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Nítorí náà Ọlọ́run ọ̀run yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín lónìí lórúkọ Jésù. A gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù gẹ́gẹ́ bí àdúrà Paul àpọ́sítélì sí àwọn ará Gálátíà orí 5 ẹsẹ̀ 10. Gálátíà 5:10 ẹnikẹ́ni tó bá pète rẹ̀ láti yọ ẹ̀yin àti ìdílé yín lẹ́nu lónìí lórúkọ Jésù, irú àwọn ẹni bẹ́ẹ̀ yóò ru ìdájọ́ wọn, ẹnikẹ́ni tó wù kí ó jẹ́ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbìyànjú Paul àpọ́sítélì ní Tímótì kínní orí 2 ẹsẹ̀ 1 àti 2 First Timothy 2:1-2. Nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a sì máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà nípò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Nítorí náà lónìí a gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní ibi gíga àti ibi àṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti òkè òkun. Ẹ ò ní ṣìṣe lónìí lórúkọ Jésù. Wàhálà àti ìdààmú kò ní jẹ́ ìpín yín lónìí lórúkọ Jésù. Pàkúté ayé kò ní mú yín lónìí lórúkọ Jésù. Ọ̀nà kò ní fa ẹ̀jẹ̀ yín mu lónìí lórúkọ Jésù. A kò ní fẹ̀mí yín ṣètùtù orílẹ̀-èdè lónìí lórúkọ Jésù. Ojú ọ̀nà òpópó tí ẹ̀ ń rìn tàbí tí ẹ̀ ń rìn lọ́wọ́lọ́wọ́ kò ní sọwọ́ òdì sí yín tọkọtaya tọmọ lórúkọ Jésù. Àwọn ohun èlò ìrìnsẹ̀ ti ojú pópó ọ̀nà ti ilẹ̀, ti ojú ọ̀nà òpópó ti òfurufú, ti ojú ọ̀nà ti irin, ti ojú ọ̀nà ti orí omi àti onírúurú ohun èlò tí ó ń gbéni láti ibì kan sí èkejì lórúkọ Jésù. Gbogbo àwọn ohun èlò wọ̀nyí kò ní di pósí tàbí ibojì fún yín lórúkọ Jésù. Bí ẹ ti ń jáde tí ẹ sì máa jáde láti ibì kan sí òmíràn lónìí gẹ́gẹ́ bí alààyè ọkàn, ẹ kò ní dòkú lónìí lórúkọ Jésù. A kò ní fi ìrántí yín sí mọ́ṣúárì, ibi ilé ìgbókùpamọ́sí lónìí lórúkọ Jésù. Ẹ kò ní sì sọ lónìí lórúkọ Jésù. Ẹ kò ní sì rìn lónìí lórúkọ Jésù. Ẹ kò ní sì jẹ, bẹ́ẹ̀ ni ẹ kò ní sì mu lónìí lórúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá ìṣerere yín la ó dá lẹ́jọ́ lónìí lórúkọ Jésù. Gbogbo ẹni tó wà nípò tí wọ́n sì ń lo ipò náà dáradára gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tí àwọn aláìwà bí Ọlọ́run sì ń bínú sí, a gbàdúrà lónìí lórúkọ Jésù. Gbogbo àwọn tí ẹ ti fi ọ̀rọ̀ ìrònúpìwàdà lọ̀ ṣùgbọ́n tí wọ́n kọ̀, nítorí náà a gbàdúrà gẹ́gẹ́ bí Jeremiah 1:19. Gbogbo àwọn tó ń bá yín jà wọn kò ní lè borí yín lónìí lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí Jeremiah 15:21 lónìí lórúkọ Jésù, Olúwa yóò gbà yín sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú. Lónìí Olúwa yóò rà yín padà kúrò lọ́wọ́ àwọn ìkà lórúkọ Jésù. Fún gbogbo ẹ̀yin tí ẹ wà nípa ti Olúwa, a gbàdúrà fún yín lónìí nínú ìwé Aísáyà 54:17 lórúkọ Jésù. Kò sí ohun ìjà tí a ṣe sí yín tí yóò ṣe yín ní nǹkan lórúkọ Jésù. Gbogbo ahọ́n tó dìde sí yín ní ìdájọ́ la ó dá lẹ́bi lónìí lórúkọ Jésù. Aísáyà 54:13-14. Aísáyà 54:13-14 lórúkọ Jésù. Lónìí a ó kọ́ gbogbo àwọn ọmọ yín láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ yín yóò sì pọ̀ lórúkọ Jésù. Nínú òdodo lẹ á fi ìdí yín múlẹ̀ lónìí lórúkọ Jésù. Lónìí ẹ̀yin kì yóò bẹ̀rù àti sí ìfòyà
nítorí kì yóò súnmọ́ yín lórúkọ Jésù. Isaiah 55:12 Isaiah 55:12 lórúkọ Jésù lónìí ní ayọ̀ ni ẹ ó fi jáde, àlàáfíà la ó fi tọ́ yín lórúkọ Jésù. Proverbs 23:11 Proverbs 23:11 lónìí nítorí pé olùràpadà yín lágbára yóò gba ìjà yín jà lórúkọ Jésù. Psalm 121 verse 7 and 8 Psalm 121 7 and 8 lónìí lórúkọ Jésù Olúwa yóò pa yín mọ́ kúrò nínú ibi gbogbo. Lónìí lórúkọ Jésù Olúwa yóò pa ọkàn yín mọ́ lórúkọ Jésù. Lónìí Olúwa yóò pa àlọ àti àbọ̀ yín mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Jeremiah 31:14 Jeremiah 31:14 lónìí lórúkọ Jésù Olúwa yóò fi sísanra tẹ́ ọkàn yín lọ́rùn. Lónìí lórúkọ Jésù orí Olúwa yóò tẹ́ yín lọ́rùn. James 3:13 James 3:13 lórúkọ Jésù àánú tó ń ṣògo lórí ìdájọ́ kó farahàn nínú gbogbo ìdáwọ́lé àti ètò ayé yín lónìí lórúkọ Jésù. Psalm 37:23 Psalm 37:23 lórúkọ Jésù nítorí tí a ti kọ pé a ṣe ìlànà ẹsẹ̀ ènìyàn láti ọwọ́ Olúwa wá, ó sì ṣe inú dídùn sí ọ̀nà rẹ̀. Nítorí náà Olúwa yóò darí yín sí ibi ire ayọ̀ yín lónìí lórúkọ Jésù. Olúwa yóò darí ire sí ọ̀dọ̀ yín pẹ̀lú lónìí lórúkọ Jésù. Nítorí tí a ti kọ nínú Psalm 16:11 Psalm 16:11 pé ìwọ yóò fi ipa ọ̀nà ìyè hàn mí, ní iwájú rẹ ní ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ní dídùn inú wà láéláé. Nítorí náà a gbàdúrà lónìí Olúwa yóò tọ́ ìṣiṣẹ́ yín sí ipa ọ̀nà ìyè lórúkọ Jésù. Lónìí ayé yín yóò kún fún ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ lórúkọ Jésù. Olúwa yóò mú inú yín dùn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí Psalm 51 verses 10-12 Psalm 51 10-12 lónìí lórúkọ Jésù a dá àyà titun sínú yín. Olúwa tún ọkàn dídúró ṣinṣin ṣe nínú yín lórúkọ Jésù. A gbàdúrà lónìí lórúkọ Jésù. James 3:10 James 3:10 láti ẹnu kan náà ni ìyìn àti èébú tí ń jáde. Nítorí náà a gbàdúrà lónìí ọ̀rọ̀ búburú, ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìwèrè kan kò ní ti ẹnu yín jáde lónìí lórúkọ Jésù. Ẹ̀yin kò ní fi ẹnu yín bú ènìyàn tàbí ṣépè tàbí sọ̀rọ̀ àbùkù ẹnikẹ́ni lónìí lórúkọ Jésù. Lónìí Olúwa bí o ti ṣe farahàn Ísákì ní Genesis 26:24 Genesis 26:24 tí o sì wí pé èmi ni Ọlọ́run Abraham bàbá rẹ, má ṣe bẹ̀rù nítorí tí èmi wà pẹ̀lú rẹ. Èmi ó sì bùsí fún ọ, èmi ó sì mú irú ọmọ rẹ rẹ̀ nítorí Abraham ọmọ ọ̀dọ̀ mi. Nítorí náà Olúwa mú gbogbo ohun ẹ̀rù àti ìjayà kúrò lọ́nà yín lónìí lórúkọ Jésù. Olúwa wà pẹ̀lú ẹ̀yin àti ilé yín lónìí lórúkọ Jésù. Ọ̀rọ̀ Olúwa sọ ní Isaiah 41:17 and 18 Isaiah 41:17 and 18 wípé nígbà tí tálákà àti aláìní ń wá omi tí kò sì sí, tí ahọ́n wọn sì gbẹ fún òǹgbẹ, èmi Olúwa yóò gbọ́ tiwọn. Èmi Ọlọ́run Ísírẹ́lì kì yóò kọ̀ wọ́n sílẹ̀. Èmi ó ṣí odò níbi gíga àti orísun láàrin àfonífojì. Èmi ó sọ aginjù di àbàtà omi àti ilẹ̀ gbígbẹ di orísun omi. Nítorí náà a gbàdúrà fún yín lónìí. Olúwa yóò gbọ́ àdúrà tí ẹ̀bẹ̀ yín ojoojúmọ́, èyí tí ẹ ti ń gbà látọjọ́ tó ti pẹ́ wá lórúkọ Jésù. Olúwa yóò ṣí odò níbi gíga fún yín lónìí lórúkọ Jésù. Olúwa yóò ṣílẹ̀kùn orísun fún yín lónìí láàrin àfonífojì lórúkọ Jésù. Olúwa yóò sọ aginjù ayé yín di àbàtà omi lónìí lórúkọ Jésù. Ilẹ̀ gbígbẹ ayé yín àtẹ̀yìnwá a sọ ọ́ di orísun omi lónìí lórúkọ Jésù. Ọ̀rọ̀ Olúwa ní Isaiah 65:23 Isaiah 65:23 yóò ṣẹ mọ́ yín lára lónìí. Ẹ kì yóò ṣiṣẹ́ lásán lónìí, ẹ kì yóò bímọ fún wàhálà, nítorí ẹ̀yin ni irú alábùkún fún Olúwa àti irú ọmọ yín pẹ̀lú yín. Bí ọ̀rọ̀ yìí ti ẹnu Olúwa jáde
yóò ṣẹ mọ́ yín lára lónìí lórúkọ Jésù. Ẹ kò ní ṣiṣẹ́ lásán lónìí lórúkọ Jésù. Ẹ kò ní bímọ fún wàhálà lónìí lórúkọ Jésù. Isaiah 65:22. Isaiah 65:22. Àwọn àyànfẹ́ mi yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún yín lónìí. Ẹ ó jìfà iṣẹ́ ọwọ́ yín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Olúwa sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní John 4:38. John 4:38 tí ó sọ wípé mo rán yín lọ ìkórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí. Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́, ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ. Nítorí náà lónìí ẹ lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ fún nípa ojúrere Olúwa fún ayé yín lónìí lórúkọ Jésù. Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ mọ́ yín lára lónìí nínú Isaiah 55:12. Isaiah 55:12 wípé nítorí ayọ̀ lẹ ó fi jáde, àlàáfíà lẹ ó fi tọ́ ọ yín. Àwọn òkè ńlá àti àwọn òkè kéékèèké yóò bú sí orin níwájú yín. Gbogbo igi ìgbẹ́ yóò sapẹ́ lónìí lórúkọ Jésù. Ayọ̀ lẹ ó fi jáde, ayọ̀ lẹ ó sì fi padà bọ̀ wá sí ilé yín lórúkọ Jésù. Ayé yín yóò bú sí orin ìyìn lónìí nípa ìyanu tí Olúwa yóò fi bá yín lò lónìí lórúkọ Jésù. Isaiah 51:11. Isaiah 51:11. Nítorí náà àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọ́n sì wá sí Síónì tí àwọn tí ó rí. Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn. Wọ́n rí inú dídùn àti ayọ̀ gbà. Ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín lónìí lórúkọ Jésù. Ẹ ó bú sí orin ayọ̀ lórúkọ Jésù. Ẹ ó rí inú dídùn gbà lónìí lórúkọ Jésù. Ìkáàánú àti ọ̀fọ̀ ó dágbére fún yín, ayé yín àti ẹbí yín lónìí lórúkọ Jésù. Ire àti àánú ni yóò máa bá yín gbé látòní lọ gẹ́gẹ́ bí Psalm 23:6. Psalm 23:6 ní orúkọ Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ògo forúkọ rẹ̀. Lọ́dọ̀ ògbó gbàdúrà ìlérí àti bẹ̀rẹ̀. Kò sátì ìpadà rẹ̀. Ògo forúkọ rẹ̀. Lọ́dọ̀ ògbó gbàdúrà ìlérí àti bẹ̀rẹ̀. Kò sátì ìpadà rẹ̀. Ògo forúkọ rẹ̀. Lọ́dọ̀ ògbó gbàdúrà. Mo rọmọ ìlérí rẹ̀, mo mọ ohun kò jẹ́ dà mí. Ògo forúkọ rẹ̀. Yóò